ṣe ayé ọpẹ yọ lórí pásítọ ẹ ṣe ayé ọpẹ yọ àìsí ọmọkọmọ láfẹ ẹ ṣe ayé ọpẹ yọ ó yọ lórí wọn ẹ ṣe o ayé ọpẹ padà yọ asolumi di atọ ẹ ṣe ayé ọpẹ yọ owó ọkọ bukola ẹ ṣe ayé ọpẹ yọ baba treasure ẹ ṣe ayé ọpẹ yọ o baba convenant ẹ ṣe o ayé ọpẹ padà yọ àwọn adákọ̀dọ̀kọ̀dọ̀ oyin yan loko oyin oluwa oyin yan loko baba mi o níbi ẹsìn wọn dé wọn mọ pé wọn lè débẹ o àti nílẹyìn la ṣe yin yan loko lododo daju pastor olumide isaac momolafe je nba orele baba to bi olomo nle omo omo ekiti omo oloruju omo alagogo pogo omo adimagba ona omo asegi sibikile omo olode atalemo omo nisu orogu robe oku odun oku yedun ariyaya ni tiya ariyoyo ni tiyo ayo ni tolo bere lola olorun oba o ni fodun eyi sa se mo iran ekiti won je kosun won si fenu lodo yan omo oloda omo ose muji omo eleye meta oro kasa kasa omo olomu okereje kereje baba lope to si baba lope to si lori aye re o baba lope to si baba lope to si baba lope to si oku odun baba lope to si baba lope to si baba lope to si aba akọrin atoni dola owó ọkọ bukola atun le jo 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 ko re ra o ya gbọ ore oluwa se o poju be lo dansa kire olorun mi to logo ore re ma ti poju ope lo ope o ka pa ore to se ekorin ekorin e ba wa korin ji o ba ẹjẹ ká kọrin ká tún ṣọpẹ pastor olumide ló sọ wípé títí láíláí lọpẹ mi lọdọ rẹ títí láíláí lọpẹ mi lọdọ rẹ títí láíláí lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ títí ni wọn yìn títí láíláí lọpẹ mi lọdọ rẹ títí láíláí lọpẹ mi lọdọ rẹ títí láíláí lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ lọpẹ mi lọdọ rẹ ẹyin tí lọlọrun lẹyìn náà wọn ò lè dá yín dúró wọn ò lè dá yín dúró ẹ tí lọlọrun lẹyìn rẹ ìwọ màá tí lọlọrun lẹyìn rẹ o tí lọlọrun lẹyìn rẹ pásítọ̀ láre iwájú ló ń kí ọ dúró jésù mo ní wọn ò lè dá ẹ dúró díkì rótì ní ọ̀sẹ̀ wà náà kò gbẹ́ o tí lọ́lọ́run lẹ́yìn rẹ adúró tolúwa kò bá ní kókó àánú rẹ nìwọ rí gbà ó tí o fi yan fanda àánú rẹ nìwọ rí gbà ó tó fi dán lọ́dọ̀ rẹ àánú rẹ lẹ́yìn rí gbà ó tí o fi yan fanda àánú rẹ lẹ́yìn rí gbà ó tó fi dán lọ́dọ̀ yìí àánú ṣàlẹ̀.
lori gba o olorun lo se yeah.